opportunity for you to witness at any point in your life through Bible exposition series. They are so lifting, spiritual and inspirational messages from the powerful man of God, Pastor P.B. Owueye, the General Overseer of the Gospel Church of the Living God, Imo, Ilesha, Osun State, Nigeria. Prepare to have your heart set ablaze for Christ. For the Bible says, "Ye shall know the truth, and the truth shall set you free." Stay blessed as you live. Adúpẹ́ torí Jésù ni àpáta náà. Thank you for your rock. Àti kọ́lé lórí àpáta yìí ló gbé wa wá síwájú rẹ lálẹ́ yìí. To build house upon this rock is what brought us to your presence this evening. Jẹ́ ká gbọ́. Amen. Let us hear. Olùgbàlà, jẹ́ ká gbọ́. Our Savior, let us hear. Kò rọrùn láti gbọ́, Olúwa jẹ́ á gbọ́. It's not easy to hear. Let us hear. Jẹ́ ó yé wa. Understand. Jẹ́ ó dàpọ̀ mọ́ ìgbàgbọ́. Faith in us. Kí àwa náà lè fi ẹsẹ̀ múlẹ̀ lórí àpáta. That we may be established upon the rock. Torí ìjì máa jà nú ayé. Because there will be a storm in this Fún world. omi máa dé o. There will be flood. Wàhálà máa dé o. There will be trouble. Ṣùgbọ́n bó la á ṣe dúró. But how are we going to stand? Yẹ la ṣe bẹ̀bẹ̀ lálẹ́ yìí jẹ́ ó yé wa. Amen. Understand. Ìwọ nìkan ló máa gba ògo bàbá. We will receive the glory. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. Amen. We pray. On the first stage on our lecture, Abala kẹrin ẹ̀kọ́ tá à ń bá lọ la wà báyìí. your present pain and agony will lead to joy. Ìrora àti ìnira rẹ ìsinsìnyí ayọ̀ ni yóò yọrí sí. Your present pain and agony will lead to joy. Ìrora àti ìnira ìsinsìnyí ayọ̀ ni yóò yọrí sí. We have examined 3 points. A ti wo kókó mẹ́ta sẹ́yìn. The sentence of evil and death on you is over. Àkọsílẹ̀ ibi àti ikú lórí ayé rẹ̀ ó ti kọjá lọ. Because Christ died on the cross to put an end to evil. Torí pé Jésù kú lórí igi àgbélébùú láti fi And òpin all sí the ibi. sentence of death over you will not be effective any longer. Torí náà gbogbo àkọsílẹ̀ ikú àti ọ̀fọ̀ lórí ayé rẹ̀ kò ní lè So ṣiṣẹ́. all those who have shed tears on your case are coming to celebrate with you and sing with you. Gbogbo àwọn tó ti sọkún lórí ọ̀rọ̀ rẹ tó ti ṣọ̀fọ̀ tó ti sọkún lórí ọ̀rọ̀ rẹ ló ń padà bọ̀ láti wá bá ọ yọ̀ wọ́n á sì bá ọ kọrin ayọ̀. Yesterday, Lánàá, peace like a river will be your portion. àlàáfíà gẹ́gẹ́ bí omi yóò jẹ́ ìpín tirẹ̀. Peace like a river will be your portion. Àlàáfíà gẹ́gẹ́ bí odò tí ń ṣàn Tonight, yóò jẹ́ ìpín tirẹ̀. Láṣálẹ́ yìí you will be nursed, yóò tọ́jú rẹ, cared, and comforted. yóò tọ́jú rẹ, yóò sì tù ọ́ lára. In other words, God, our Father, Ọlọ́run bàbá wa will nurse you, yóò tọ́jú rẹ, will care for you, yóò ṣe ìtọ́jú rẹ. and will comfort you. I take my text in Isaiah chapter 66, which is our text. Ìwé Àìsáyà orí Let's kẹrìndínláàádọ́rin quickly read táwọn that. wò náà I ni. wouldn't explain. I will be coming to that. That's my point tonight. Verse 12 through 13. If you get the message, that's where I coin my language. Ẹsẹ̀ ìkejìlá sí ìkẹtàlá. Nítorí báyìí ni Olúwa wí, kíyèsí, èmi ó na àlàáfíà sí i bí odò, àti ògo àwọn kèfèrí bí odò sísàn. Nígbà náà ni ẹ̀yin yóò mú ọmú, a ó dà yín sí ẹ̀gbẹ́ rẹ̀, a ó sì máa gbé yín jó lórí eékún rẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tí ìyá rẹ̀ ń tù nínú, bẹ́ẹ̀ ni èmi ó tù yín nínú, a ó sì tù yín nínú Mo ń bọ̀ ẹ̀kọ́ mi Jerusalem. alẹ́ yìí nìyẹn. That Come here, is this evening. This is what the Lord says. Yes.
I will give Jerusalem a river of peace and prosperity. The wealth of the nations will flow to her. Her children will be nursed at her breast. They will be nursed and At her breast. yes, Carried her in her hands. carried her in her hand. And held on her lap. Agbeleri ekun ẹ̀ on her lap. I will comfort you there in Jerusalem as her mother comforts a child. Nta fẹ́ wò lálẹ́. That is what we want to consider this evening. Kó lè máa yé wa màá máa rán wa létí For us to understand, I will remind us pé ìsọtẹ́lẹ̀ nípa Jerúsálẹ́mù tàbí Ísírẹ́lì gẹ́gẹ́ bí orílẹ̀-èdè là ń sọ̀rọ̀ nípa we are rẹ̀. talking about the prophecy about Israel or Jerusalem as a nation. Pé ọjọ́ ìyà rẹ̀ máa dópin. That the time of his sovereign will come to an end. Ọjọ́ ẹkún rẹ̀ máa dópin. The day of weeping will come to Ọjọ́ an end. ìrora rẹ̀ máa dópin. Days of agony will come to an end. Ọjọ́ àlàáfíà rẹ̀ ń bọ̀ The lọ́nà. day of peace is at Àwọn tó hand. bá kérora yóò wá bá yọ̀. Those who groan with him Ó ní will nígbà come tí to àkókò yìí bá dé, rejoice with him. When this time comes, òun ọlẹ́dàá he á the gbé creator mẹ́gbẹ̀ẹ́, will òun á fún handle lọ́yàn, him and will breastfeed him. òun á gbé létan, He will put it on his lap, put her òun á on his gbé lap. létan, He will put her òun á on his fún lap. lọ́mú, He will breastfeed her. òun á sì méṣù wípé bí ìgbà tí abiyamọ bá ń tu ọmọ rẹ̀ lára, Like òun when á tù ú lára. a mother is comforting a child that he will Sọ comfort Yorùbá his yẹn, sọ Yorùbá yẹn, mo kàn sì fẹ́ kéèyàn ibi tá à ń lọ kó yé wa. just want us to Nítorí understand báyìí ni where we are Olúwa going. wí, Yes. kíyèsí, èmi ó na àlàáfíà sí ibi odò, Apá kejì ẹ̀yẹn ló kàn mí lálẹ́, mo ti sọ àlàáfíà lánàá. Talk about peace Yes. yesterday. àti ògo àwọn kèfèrí bí odò sísàn. Ẹ̀hẹ́n. Nígbà náà ni ẹ̀yin ó mu ọmú, Ẹ mú ọmú, a ó dà yín sí ẹ̀gbẹ́ rẹ̀, a ó gbà yín sí kí ni o? a ó dà yín sí rẹ̀. ẹ̀gbẹ́ rẹ̀, Ẹgbẹ́ rẹ̀. A gbé yín mára. a ó sì máa gbé yín jó lórí eékún rẹ̀, A máa gbé yín jó lórí eékún rẹ̀. gẹ́gẹ́ bí ẹni tí ìyá rẹ̀ ń tù nínú. Gẹ́gẹ́ bí ẹni tí ìyá rẹ̀ ń tù nínú pé òun Bẹ́ẹ̀ ní. ni èmi ó tù yín nínú, Èmi á mèsọ̀ pé òun ní tùnú òfòfò. a ó sì tù yín nínú ní A ó tù yín Jerúsálẹ́mù. nínú. He will comfort you. Wòlíì yìí rí kedere lókèrè réré. The prophet saw it clearly afar off. Pé ìyà ń bọ̀ ẹ́ ń jìyà lọ́wọ́ báyìí o. You are suffering today. Ọjọ́ ìtura ń bọ̀ The lọ́la. day of comfort is coming tomorrow. Kí ló máa mú ìtura yẹn wá? What will bring about that comfort? Òun ni olùgbàlà tó máa dé, That is the Savior that we call. tó máa kúkú oró, He will die tó máa ru ìnira, and we born. Tó máa He ru will bear our ìbànújẹ́. affliction and sorrow. tó máa ru ìkorò. He will bear bitterness. Òun ló máa pa ìwé ikú àti ọ̀fọ̀ rẹ́. He will nullify all the documents regarding death. Òun ló máa mú ayọ̀ wá Money will bring bí a ṣe joy. kà lánàá. As we read Olùgbàlà it yẹn ló máa yesterday. mú That àlàáfíà Savior wá. will bring peace. Nígbà tó bá ṣe bẹ́ẹ̀ tán, After that, Ẹlẹ́dàá wá sọ̀kalẹ̀ then the Creator will descend gẹ́gẹ́ bí abiyamọ, as a woman, nursing a mother. nursing mother, rather. A bẹ̀rẹ̀ sí fún yín lọ́mú, Then we breastfeed you, a gbé yín létan, put you on her a lap. gbé yín lẹ́gbẹ̀ẹ́, a bẹ̀rẹ̀ sí tù yín nínú. He will comfort you. Ẹ ò ní ṣọ̀fọ̀, ẹ ní sọkún No mọ́. more money, Amen. no more weeping. Olùgbàlà ń dé, The Savior eventually Ísírẹ́lì ò gbà á. but Israel rejected him. Olùgbàlà ń ló wá dé tó ń tẹ orílẹ̀-èdè gbogbo lọ He came tó fi kan àwa. walking through all nations till he got to us. Iṣẹ́ tó lùgbàlà máa ṣe fún wọn nígbà náà The work he lọ́jọ́ ọ̀la. do for them then, Iṣẹ́ yẹn ló ń ṣẹlẹ̀ lónìí. he's doing it today. Fún ìwọ ni mò ń bá sọ̀rọ̀ lónìí. So I'm talking to you now. Òní ni ọjọ́ tìrẹ. Today is your own day. Òní ni ọjọ́ tìrẹ. Today is your own day. Ìrora rẹ òní Your yóò body- yọrí sáyọ̀. Pain of Amen. today. Jẹ́ ìlú àpẹẹrẹ kẹ́kẹ́ tó lọ sínú ẹ̀kọ́ alẹ́. Let me use an example before I move on. Genesis 37 Ìwé Genesis orí kẹtàdínlógójì. verse 31 through 35. Ìtàn tí a mọ̀ ní 31 through 35. Ẹsẹ̀ Genesis kọkànlélọ́gbọ̀n. 37. Ìwé Genesis Wọ́n sì orí mú ẹ̀wù kẹtàdínlógójì. Joseph. Ẹsẹ̀ Ew. kọkànlélọ́gbọ̀n. Wọ́n sì mú ẹ̀wù Joseph, Wọ́n mú ẹ̀wù rẹ̀ wọ́n bọ. wọ́n sì pa ọmọ ewúrẹ́ kan, Wọ́n pa ọmọ ewúrẹ́ kan. wọ́n sì rí ẹ̀wù náà sínú ẹ̀jẹ̀ náà, Wọ́n rí ẹ̀wù náà sínú ẹ̀jẹ̀ ọmọ ewúrẹ́. wọ́n sì fi ẹ̀wù aláràbarà aṣọ náà ránṣẹ́
wọ́n fi ránṣẹ́. wọ́n sì mú tọ̀ bàbá wọn wá. Wọ́n mú tọ̀ bàbá wá. wọ́n sì wí pé. Eléyìí ni àwárí. èyí ni àwárí. Eléyìí ni àwárí. Mọ̀ nísinsìnyí bí ẹ̀wù ọmọ rẹ ni bí bóyá òun ìwọ kọ́. ọmọ rẹ ni àbó nǹkan. òun sì mọ̀ ó sì wí pé. Ó dẹ̀ wò ewu ọmọ mi rèé. ẹranko búburú ti pa á jẹ. Tó bá rí bẹ́ẹ̀ a jẹ́ wípé àwọn ọmọ yẹn kọ́ ló sọ pé ẹranko búburú ló pa á jẹ o. Bàbá gan ló sọ pé tó bá jẹ́ pé ìwọ ọmọ mi rèé tí ẹ rí nínú ẹ̀jẹ̀ ewúrẹ́ yìí dájúdájú ẹranko búburú ṣe kíni o. Ẹ máa kà á lọ. Ní àìsí àní-àní a ti fa Jósẹ́fù ya pẹ́rẹpẹ̀rẹ. Jákọ́bù sì fa aṣọ rẹ̀ ya, ó sì fi aṣọ ọ̀fọ̀ sí ara rẹ̀, ó sì ṣọ̀fọ̀ ọmọ rẹ̀ ní ọjọ́ púpọ̀. Ó ṣọ̀fọ̀ ọmọ rẹ̀ ní ọjọ́ mélòó? Ìmọ̀ téèyàn bá rí gbàlà ṣọ̀fọ̀ ọmọ máa ń tán lára. Without salvation, can the money of a child pàápàá tó bá ti kúrò lẹ́nu ọyàn tó jẹ́ ìgìrìpá. Most especially an adolescent of. Tí Ọlọ́run ò bá mú ìyè ẹni pẹ̀kun wá. If God didn't bring life kéèyàn eternal rí ìyè for that person kó lẹ́mìí ìyè to nínú. see life, to have life in it. Ṣé èèyàn lè gbàgbé ọ̀fọ̀? Is it possible to forget quickly and money? 35 ni kò ti dúró. Àti gbogbo àwọn ọmọ rẹ̀ ọkùnrin àti gbogbo àwọn ọmọ rẹ̀ obìnrin dìde láti ṣìpẹ̀ fún un ṣùgbọ́n ó kọ̀ láti gbìpẹ̀. Gbogbo èèyàn ń bẹ̀ ẹ́, àwọn tó ń bẹ̀ ẹ́ yẹn. They try to pacify him. Ṣé wọn mọ nǹkan tó ṣẹlẹ̀? Those who are pacifying him, don't they know what happened? Àwọn ọmọ rẹ̀ ọkùnrin ọmọ rẹ̀ obìnrin lè má mọ̀. Though the Ṣùgbọ́n àwọn daughters ọmọ will rẹ̀ not obìnrin ò know, lọ sí inú because oko. those daughters were not with them in the field. Ṣùgbọ́n àwọn ọmọ rẹ̀ ọkùnrin But his son, díẹ̀ nù wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀. some of them knew what happened. Ṣùgbọ́n ó kọ̀ láti gbìpẹ̀, ó sì wí pé nínú ọ̀fọ̀ lè ní òṣàṣọ̀kalẹ̀ tọ ọmọ mi lọ. Inú ọ̀fọ̀ ló wá kú sí. He said he would die in Báyìí ni money. bàbá rẹ̀ Má sọ lo fún èdè un. burúkú mọ́ra rẹ o. Stop using wrong language. Ojú ẹ̀ ní ìṣẹ́jú méjì. Èmi ò ní kú sínú ọ̀fọ̀. I will not die. Mi ò dẹ̀ ní kú sínú I will ìbànújẹ́. not die of sorrow. Mi ò ní kú sínú I will ìkorò. not die of bitterness. Èmi ò ní kú sínú ọ̀fọ̀ I o. will not die of money. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' Amen. name we pray. Kò sẹ́ni tó o kàn tí ò ní ọjọ́ òkorò kan rí. Go to anyone, he must have experienced one days of bitterness or so. Kò sẹ́ni tí ò ní ọjọ́ àná tó burú We rí. all have some evil days. Ṣùgbọ́n Ọlọ́run ní ètò tó dáa jù But yẹn. God has a better plan. for Eléyìí us. tó dáa yẹn ni kẹ́ ẹ kọjú sí kí ẹ wò. Focus on the better one. Ní kẹ́ ẹ kọjú sí kẹ́ ẹ wò. Focus on the better one. Eléyìí tó dáa yẹn ló kan ìmí lálẹ́ The yìí. better one is what we are concerned with. Bàbá tó lóun máa kú sọ̀fọ̀ yìí. The man that said he would die of Tó money, kú sínú ọ̀fọ̀. did he die of money? Gbogbo olùkágbé ìlú mọ̀ yìí pé All Bible reader knew. ìrora rẹ̀, His agony, ọ̀fọ̀ rẹ̀, his money, ó padà wá di ayọ̀. eventually turned to joy. Àwọn ọmọ tó bá sọkún, Those children that wept with wọ́n him, bá yọ̀. they eventually rejoiced with Kí him. mo ní wọ́n ṣe? Kódà àwọn ọmọ òun gan ló kọ́kọ́ mú ròyìn ayọ̀ wá. Even those children were the one that brought the good news. Àwọn òun gan ló sọ pé, bàbá, They were the one who said, a rí Father, Joseph, we saw Joseph. ó wà láàyè, He is alive. kò kú, Not that. òun ni baálẹ̀ ilẹ̀ náà. He is the prime minister Ó of the dàbí land. àlá, wọ́n ní bàbá tó bá fẹ́ gbàgbọ́, mọ́tò tó gbé ránṣẹ́ rèé, Don't èbù believe tó kó it is the ránṣẹ́ rèé. chariot he sent to Ó you ní with kán the lọ fi load. mọ́tò Mercedes gbé ọ wá He said ní ayé he ìgbà can yẹn carry you àbí with this chariot. limousine ni. Ó ní kán lọ fi mọ́tò gbé ọ wá To go and bring you pé with kó o him, má kú sínú igbó for yìí. you not to die in Òun ní this too. baálẹ̀ ilẹ̀ náà. He is the prime Ọlọ́run ti minister gbé there. ga. God has exalted him. Ẹ̀mí ẹ̀ sì He was confused. kò dákú o. Not that he fainted. Kò yé nǹkan tó lè ṣe. He was confused. Ó wá dìde. He rose up. Ó lọ sọ́dọ̀ Ọlọ́run tó pè. He went Ó to lọ God. bọ́ lọ́run ó kúnlẹ̀ àdúrà. He knelt down, Bàbá wa bá prayed, sọ̀rọ̀ and God spoke to him. pé tẹ̀lé wọn lọ. Follow them. Joseph ló wà ń bẹ̀. Josie, Òun ló máa fọwọ́ sójú ẹ̀ báyìí tó o bá fẹ́ kú. he will close your eyes by the time you Èmi want ni to mo ní die. kó lọ ọbẹ̀ tẹ̀lé wọn lọ. I sent him there. Follow them. Ọ̀rọ̀ rẹ̀ á yọrí sáyọ̀. Your case brought you to joy. Lórí in ẹsẹ̀ ní one ìṣẹ́jú day. méjì. Rise up on your feet in a minute. Ó lè lónìí o, ó máa yọrí Though sáyọ̀. it may be tough today. Lórúkọ but Jésù, ọ̀rọ̀ mi á yọrí sáyọ̀.
My case. Ọjọ́ ìrora òní. Ọjọ́ ìkorò òní. Ayọ̀ ló máa bá mi lẹ́yìn rẹ̀ bàbá. Ó korò lénìí. So it may be bitter today. Ayọ̀ ló máa tẹnu ẹ̀ jáde bàbá. Eventually it will result into joy. Ó nira lónìí o. Oh, it seems tough. Ọláyọ̀ ló máa tẹnu rẹ̀ jáde. Joy will emanate from me. Ayọ̀ bọ̀ lówùúrọ̀ o. Ó lè lónìí ó nira. Ṣùgbọ́n ayọ̀ ní lọ́la. Ṣòro òní o, ayọ̀ lání. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Amen. Bí a ṣe gbàdúrà bẹ́ẹ̀ náà ló máa rí fún wa. Amen. Ẹ ní kú sínú ọ̀fọ̀. You will not die in money. Ẹ ní kú sínú ìbànújẹ́. You will not die. Ẹ ní parí ìrìn àjò yín pẹ̀lú ọ̀fọ̀. Ẹ ní parí ẹ̀ pẹ̀lú ìbànújẹ́. You will not end Ayọ̀ your lẹ́ẹ̀fi journey parí in ìrìn sorrow. àjò yín láyé. Your journey with Orúkọ joy. Jésù ni mo gbàdúrà. In Jesus' name we pray. Jẹ́ ká lọ sẹ́kọ̀ọ́ alẹ́ yìí. Ẹ wá ka Isaiah 66 yẹn ẹsẹ̀ ìkejìlá apá kejì di ẹsẹ̀ kẹtàlá. Àtolóyìnbá àtolú Yorùbá gbèdégbẹ́yọ̀ kó máa jáde sí mi. Ẹ bá ti ń ka dé ẹsẹ̀ kẹtàlá ẹ wàá padà sẹ́yìn sí ẹsẹ̀ kọkànlá. Isaiah Nítorí báyìí ni Olúwa 16, wí. 12 to 13, then 11. This is what the Lord says. Kíyèsí, èmi ò na àlàáfíà sí ibi odò. Bẹ́ẹ̀ni. I will give Jerusalem a river of peace Àti ògo àwọn kèfèrí bí odò sísàn. and prosperity. The wealth of the nations will flow to her. Nígbà náà lè ẹ̀yin ó mú ọmú. Her children will be nursed at her breast, A ó dà yín sí ẹ̀gbẹ́ rẹ̀. carried in her arms, A ó sì máa gbé yín jó lórí eékún rẹ̀. and held on her lap. Gẹ́gẹ́ bí ẹni tí ìyá rẹ̀ ń tù nínú. I will comfort you there in Jerusalem as a mother comforts a child. Oníkálukú Bẹ́ẹ̀ni, èmi ó tù yín ó tó nínú. oníkálukú dijú ẹ̀. Close your eyes, everybody. Everybody. Ta ló fẹ́ kí Ọlọ́run tó fẹ́ mú ọ mú lọ́dọ̀ Jésù olùgbàlà? You want to suck from Tó fẹ́ kí Christ. Jésù gbéhùn lórí eékún. You want Jesus to Fún put tá a kà níbí kó ṣẹ mọ́ òun you lára. on his lap. Nawọ́ ẹ̀ You want sókè tó bá rí bẹ́ẹ̀. what Gbogbo you èèyàn read- ló dijú o. we read here. Fẹ́nu come to àjẹ́wọ́ pass mo fẹ́ mú in your ọmú life. bàbá. I want to suck. Olúwa mo breast fẹ́ mú ọmú rẹ̀. Mo fẹ́ kó I o want gbé to mi suck lérí your eékún breast. rẹ̀. I want you to put me on your lap. Ìwọ nìkan ló lè tù mí You lára. are the only one who can Ìwọ comfort nìkan me. ló lè tù mí lára. You are the only Ìwọ comforter. nìkan ló lè tọ́jú mi kó You o are tù the mí only lára. one who can nurse me and comfort me. Lálẹ́ mo tẹríba pé ìwọ nìkan ló máa tọ́jú mi kó o tù mí lára. You take care of me and comfort me. Nítorí náà Olúwa ìwọ nìkan ló lè ṣe o. Listen to God. Ó wù mí o bàbá, You are the only one ó who wù can mí do o it. bàbá. I love it that way. Ọ̀wá gbàdúrà kan kékeré nítorí náà. For this Tẹnátẹná ni mo yọ̀ǹda ayé mi fún ọ. wholeheartedly I surrender my life unto you. Bí èdè Jésù, ó ní tẹnútẹnú ni mo bá yín jẹ àjọ ìrékọjá yìí. I break this Tẹnútẹnú ni mo bread, yọ̀ǹda Passover ara mi with fún ọ. you. I surrender everything unto Tẹnútẹnú ni mo you. farabalẹ̀, mo fẹ́ gbọ́ ọ̀rọ̀ rẹ. I want to listen to your word. Tẹnútẹnú ni mo fẹ́ tẹ̀lé ọ I lẹ́yìn. want to follow you Mi ò fohunkóhun pamọ́ Olúwa orí mi o. hidden anything Torí kò from sẹ́ni tó lè you. tọ́jú mi. No one can Kò nurse sẹ́ni me. tó lè tù mí No nínú. one can comfort Kò me. sí ẹyọ ẹnìkan tó lè dánwò láyé. No one can do that for me on her. Ayé mi dọwọ́ rẹ, ayé kẹ́yìn dọwọ́ rẹ o bàbá. This lonely life is in her Má hand. jẹ́ kí n lo fẹ́ṣẹ̀ mọ́ o. Help me not to spend Má use jẹ́ my kí n life lo for nílòkulò sin. mọ́ o. Help me not to misuse Má my jẹ́ kí n lo life. bí ayé ṣe ń lò Help ó. me not to use it Kódà as èṣù ò well. ní rí nǹkan kan mú nínú ayé mi mọ́ o. That Satan not to have any Èṣù ò ní lọ́wọ́ mú nínú ayé mi mọ́ o bàbá. Satan not to have a power Torí over ìwọ my nìkan ló lè life. tọ́jú mi. Because you are the only one who can take care of me. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name, our Lord we pray. Sàmí kó kanlẹ̀. Shout amen. Ẹsẹ̀ kọkànlá. Verse 11. Kí ẹ̀yin kí ó lè mú ọmú. Kí a sì fi ọmú ìtùnú rẹ̀ tẹ́ ẹ̀yin lọ́rùn. Drink deeply of her glory, even as an infant drinks at his mother's comforting breast. Ẹ mọ̀ bí ọmọ ẹ̀yin ìyá mọ̀ díẹ̀. Nursing mother, Ẹ̀yin lẹ́ lè ṣàlàyé bọ́mọ ṣe ń mọ̀ mu. you can explain how Ibi baby tó suck breast. kòsọ́jọ́ tí mo máa ń ka bíi tí mi ò rántí ìtàn mi tán sọ pé mo láìkì ọmú gan. Anytime I read this place, I always remember my own story that I love breast. Then, Torí ọmú dùn, èmi gan mọ̀ pé ó dùn kí n tó gbé breast rẹ̀. is sweet. Kéèyàn jókòó sáyà mọ̀mọ́ ẹ̀ kó máa For fà a á. baby to Kuma remain dagba in the ni. lap of his mother Kuma and be ṣe sucking dára. breast. Tí wọn ò bá fagídí gba ọmọ lẹ́nu ọmú kò ní fọmú If lẹ̀. you don't force the child or win him by force, Ẹ rí i pé ẹ̀ṣẹ̀ ń lé wọn gan wọn ò lọ. you are trying to win him, he will Pápá not. tẹ bá ẹ̀ṣẹ̀ ń gba wọn ò lọ. Most especially when you start to do Torí that. ìtura tó wà ń bẹ̀. Because of the comfort.
yàtọ̀ sí pé àṣẹ̀ṣẹ̀ wa ń kọ́ àwọn tí wọ́n tú wa kọ́ lónìí. Apart from the fact that they are àwọn not, ó ká Ọlọ́run lára you tó ń discover tẹnu mọ́ pé God was so ìtọ́jú concerned. wa òun nìkan ló máa tọ́jú wa That is why kóun fún wa lóhun tó dáa that he will take tí a care fi of us, gbóra give us tí a better fi lè things fẹsẹ̀ múlẹ̀. for us to pé be òun nìkan strong ló and olùtọ́jú. established. He is the only one who can take care of us. Ẹsẹ̀ 60. Ìwé Àìsáyà orí 60 ọgọ́ta verse 16. ẹsẹ̀ ìkẹrìndínlógún. 60 verse 16. Ìwé Àìsáyà orí ọgọ́ta Wọ́n mú wàrà àwọn kèfèrí. Perfect kings and mighty nations will satisfy your every need. Ìwọ sì mú ọmú àwọn ọba. Nígbà tí Ọlọ́run bá ti ń fún alọ́yàn rẹ̀ mu tó ń tọ́jú wa, When God is breastfeeding a wá us, rán taking àwọn care of us, èèyàn He will gẹ́gẹ́ send bí people olùtọ́jú wa. who will take care of Á us. darí àwọn èèyàn He will tí ẹ direct mọ̀ people, those the unknown láti people, wá tọ́jú those who rẹ̀. know, to take care of Ọlọ́run you. nìkan ló ń rán àyàn sí ni. It's only God that can send someone to you to take Kò care sí of ẹni you. tó lè tọ́jú ẹ láyé ju Ọlọ́run. No one can take care of you except Bí àbá God. rán àyàn sí ọ fún ìrànlọ́wọ́ ò lè ní ìrànlọ́wọ́ gbà. If God didn't send someone to you for help, you can't receive Á anything. wà á rán àyàn bí olùtọ́jú rẹ̀. God will just send somebody to you. Ẹlòmíín fẹsẹ̀ gbálẹ̀ òun bẹ̀bẹ̀ káàkiri ká ràn án lọ́wọ́. Somebody is wondering, some people are Kọ́kọ́ wondering about. kọ́kọ́ looking fi for ara help. rẹ lé Jésù lọ́wọ́. Surrender yourself to Bí Jesus. Jésù bá jẹ́ olùtọ́jú rẹ, If Jesus ó máa darí àwọn èèyàn tó máa tọ́jú rẹ sí He ọ. will direct people to take care of you. Olúwa yóò tọ́jú rẹ. God will take care of Jẹ́ kí n tẹ̀síwájú kókó bíi 5 àbí 6 ló wà níwájú mi. maybe 5 or 6 Ìdíwọ́. here. Why? Ìdíwọ́ Why? ni a fi tọ́jú rẹ Will he bí know? abiyamọ Why tá a will fi he? gbé ọ létan Why will he nurse you as a tá a nursing dẹ̀ fi mother? jẹ́ Put you on olùtùnú his fún lap ọ. and be a comforter for you. Ìdíwọ́ Why? ìkíní One, bàbá ni he's our father. bàbá dáadáa dẹ̀ ni kì í ṣe bàbá lásán. He's a good father. Bàbá dáadáa Not ni. just ordinary father, a good father. Ìkíní àwọn ọba orí ìkẹta 1 Kings chapter 3, verse 26-27. ẹsẹ̀ Ìkíní àwọn ọba ìkẹrìndínlọ́gbọ̀n. orí 1 Kings ìkẹta chapter 3, 26-27. ẹsẹ̀ ìkẹrìndínlọ́gbọ̀n sí ìkẹtàdínlọ́gbọ̀n. Kí n kàn ṣe kúkúkú. Obìnrin tí èyí àlàyé ọmọ ń ṣe tirẹ̀. Then the woman whose son was living Sì wí fún ọba. spoke to the king, Nítorí tí inú rẹ̀ yọ́ sí ọmọ rẹ̀. for she yearned with compassion for Ẹ wo her son. àpẹẹrẹ obìnrin méjì Look at the example of the alágbèrè ni wọ́n. they are fornicators. Wọ́n bí ọmọ. They have a Ìkan child. kú. One Ìkan sì lé ọmọ rẹ̀ ó kú. slept on his Ó lọ gbọ́mọ láyà child ẹnìkejì. and took the another woman's child. Ó gbé tira. Ìgbà tán kẹ́jọ́ dọ̀dọ̀ ọba. When they got to king, Eléyìí tí ó tóun ló sùn lé ọmọ yẹn. the one that Ó ní, slept on, ẹ jẹ́ kẹ́ pa our own méjèèjì baby. káwọn méjèèjì he kúkú said they kú. should slaughter the two babies. Ọba ní kán bá òun má dá wa. Then the king command or Ó lóun á asked gé that alààyé sí he méjì. divided Wọ́n á the gé living òkú sí one méjì. and the dead. Ìyá alààyè ní. The mother Kí of ni the ìyá living alààyè child, yẹn wí? Bíbélì ń sọ̀rọ̀. Obìnrin tí èyí àlàyé ọmọ ń ṣe tirẹ̀ sì wí fún ọba. Then the woman whose son was living spoke to the king, Nítorí tí inú rẹ̀ yọ́ sí ọmọ rẹ̀. for she yearned mo- with compassion Ìdí tí for mo fẹ́ lò her son. kí ni nínú rẹ̀ ṣe? Inú rẹ̀ Yes, yọ́ with sí ọmọ compassion. rẹ̀. Ẹni bá ti jẹ́ abiyamọ a good kó bá nursing ti rí mother. ọmọ rẹ̀ kí nínú ẹ̀ ṣe máa ń ṣe? One Yes, when with you see compassion. your child, Abiyamọ nìyí. full of compassion. Abiyamọ That nìyí. is a nursing mother. Yorùbá tiẹ̀ ń sọ èdè kan. There is a Wọ́n ní particular ọlọ́mọ language. búburú ò ṣe kẹ́ni. Kò sẹ́ni iṣẹ́ kò pa. A person with a wicked child Yes, cannot just so- surrender him Kò ní lè fẹ́kùn pa. for wider name. Tó bó ṣe rí báyìí kò sí bí ọmọ ṣe burú tó. No matter how wicked a child may be, Kódà bí ìgbà tó bá gbọ́bìnrin sínú ìdè ni. just like you Torí mo rántí ìtàn kan. put a woman Tán into ní ọmọ bandage. kan jalè. I could remember a story that a particular Àwọn child ọlọ́pàá mú. was caught Wọ́n dẹ̀ fẹ́ fẹ́ as jẹ a robber ìgbà. and they want Wọ́n wá to tírèsì ẹ̀ wá sílé kill bàbá. him and they traced him, reached Ìyá his ọmọdé wà father's bẹ́ẹ̀ house. bàbá ní kì The í mother ṣe. was there. Pé and tí the ìyá ẹ̀ bá sọ̀rọ̀ pé jọ́yẹn náà mà The àtúmọ̀ father àtọ́mọ̀ ẹ̀ denied the àpapọ̀. child, but the woman could not talk. Bàbá ní orúkọ jọra ni. The father said, "It's only a namesake. Pé kò sí kankan náà àwọn ọmọ tó ń jẹ́ bẹ́ẹ̀. None of my child bear that name." Ọyàn ìyá ń sẹ̀ ẹ̀nú ilé. But the woman Ara was ni mo- feeling somehow. Abiyamọ ni bàbá wa.
Our Father is a nothing Father. Ó mọ bó ṣe ń ṣe ọ́. He knows what you are passing through. Kò lè fi ọ́ lẹ̀ bó ṣe wà He yìí. cannot abandon you as you are. Kò lè jẹ́ kí dà kọjá lórí ayé Neither rẹ̀. will He allow God to pass over you. Édà ò ní kọjá lórí ayé rẹ̀. Never allow God to pass upon you. Tó o bá gba Jésù láàyè, If you allow Jesus kó o di ọmọ. to become a son, Jésù ló ṣètò Jesus made a bí ó ṣe plan. máa di bàbá wa, How God will become our tó Father. ṣe máa di Ọlọ́run How wa. will become our God. Jòhánù orí 20 John chapter 20, ẹsẹ̀ 17 verse ó ti 17. ṣètò tó o bá wá bọ́ sípò ọmọ ìwọ ló mọ̀ He o. has made a plan. If you now refuse to come Jòhánù to orí that 20 plan, John 20, ẹsẹ̀ 17. 17. Jésù wí fún un pé Jesus Bẹ́ẹ̀ni. said to her, má ṣe fi ọwọ́ kàn mí. "Do Bẹ́ẹ̀ni, not cling to me, Nítorí tí èmi kò tí ì gòkè lọ sọ́dọ̀ bàbá mi. mi ò tí ì gòkè lọ sọ́dọ̀ bàbá mi. for I have not yet ascended to my Father, Ṣùgbọ́n lọ àti- sọ́dọ̀ àwọn arákùnrin Bẹ́ẹ̀ni. mi. but go to my brethren. Sì wí fún wọn pé Say to them, èmi gòkè lọ sọ́dọ̀ bàbá mi I am ascending to my Father àti bàbá yín. and Ó your ti tó. Father." Ikú Jésù The death of tó Christ gbẹ́bọ lọ sórí that ìtẹ́. took sacrifice. Ó sọ Ọlọ́run de bàbá wa. Make it turn God to Ó our ní Father. Jòhánù fi kọ̀wé pé That was why ó tọ̀ John àwọn tirẹ̀ wá. came to his own Àwọn of tí his ẹ̀ ò people, gbà á. and they rejected him. Iye àwọn tó bá gbà á, Those who a accepted fi agbára him fún wọn láti were di given ọmọ power to become Ọlọ́run. the Son of God. Ìgbà tí bàbá wa Paul wá máa kọ̀wé When Paul will write nínú Róòmù orí 9 in Romans chapter ó 8, lẹ́ẹ̀gba ẹ̀mí ẹrú you've not received the tí ẹ fi Spirit máa bẹ̀rù for mọ́. you to be afraid. Ṣé la sọ yín dọ́mọ? You are adopted. A gbà yín gẹ́gẹ́ bí ọmọ He ni. accepted you as a son. Ẹ ti kúrò nípò ẹrú. You are no more a slave. A gbà yín gẹ́gẹ́ bí ọmọ. He adopts you. Tí ẹ bá jẹ́ ọmọ, If you are a son, ẹ jẹ́ àkọ́bí Ọlọ́run. then you are the first son. Àjùmọ̀jogún firstborn. pẹ̀lú Jésù Join olùgbàlà. here with Christ Jesus. Ìgbà máa kọ̀wé sáwọn ará Gàlátíà By the time he wrote to the nípa pàṣẹ orí Galatians 4. in chapter 4, Ó ní àrólé, a máa ń lo àrólé bí ẹrú you may use the here. nígbà tó bá wà ní Just èwe. say, why is he young? Ṣùgbọ́n nígbà tí àkókò bá But tó, when the full time comes, á bèrè ogún bàbá he rẹ̀. will require for Ó his ní kí a bá lè di àrólé for Ọlọ́run us to become a heir of nígbà God. tí àkókò tó. When the time Ọlọ́run comes, náà ọmọ rẹ̀ God sent his own son, tí a bí nínú obìnrin son of a woman, tó gbé ara ẹ̀ṣẹ̀ wọ̀ put on the body of láti sin gbà wá là lọ́wọ́ to ẹ̀ṣẹ̀ save us kí a bá from lè sin, gba that ìsọdọ̀mọ́. we may Ó become nítorí náà ẹ̀ adopted. ṣẹrú Ọlọ́run. Therefore, we are no more a slave Jẹ́ of ká God. yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ nínú Let ayé the rẹ issue o. of sin be settled in your Tí a life. bá yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ò ní lọ́mọ o. If this issue of Jẹ́ sin is ká not jẹ́ settled, Jésù wọ you are not ẹ̀ṣẹ̀ rẹ sin. nù. Let the blood of Jesus clear away your sin. Àbí wa lẹ́lẹ́ṣẹ̀ ni You o. are born sinner. Ẹ̀dá ẹ̀ṣẹ̀ ló ń gbénu Nature wa of o. sin dwell in A us. tún hùwà ẹ̀ṣẹ̀. We behave like a sinner. Ṣùgbọ́n tó o bá yọ̀ǹda ara rẹ, But when you surrender yourself, bí mo ṣe ń sọ látàárọ̀ pé mi ò lè ran ara mi lọ́wọ́. as I've been saying, Ìwọ I nìkan can't ló lè help myself. tọ́jú You are mi. the only one who can take care of Tó bá me. ti dá ọmọ, Once he tí identified Ọlọ́run bá you, ti dá ọmọ, once God identified ó ní you, ayọ̀ ń bẹ lọ́run he said there is a joy lórí ẹyọ ẹnìkan tó bá yí padà sọ́dọ̀ upon Ọlọ́run a ẹlẹ́dàá. single soul that turns Ọlọ́run á to Christ. gbèwé rẹ́gísítà àwọn There ọmọ will be rẹ̀. register. Á korúkọ rẹ láàrin Your àwọn name ọmọ. will be written among the children. Ó ní Paul ní nísinsìnyí tí Ọlọ́run ti mọ̀ yín. Paul said, now that Tàbí you've tí been ẹ known di to mímọ̀ God, fún or Ọlọ́run. you've been known to God, Tẹ́ni gan mọ Ọlọ́run. you know God, Tí ẹ tún di mímọ̀ you'll fún be known Ọlọ́run. to God. Ẹ ìṣẹ́rú mọ́. No more a slave. Orúkọ yín á wà nù Your ìwé rẹ̀. name will be written down. Àwa máa bá yín lò bí ọmọ. He'll be dealing with you as a child. Àwa máa bá yín lò bí ọmọ. Dealing with you as a Bí èdè child. Paul, ó ní ọmọ wo ni bàbá yìí bá wí. Is there any Tí àbá child bá that yín you wá jọ parent máa lè cannot níyé. chastise? If you don't be Ọlọ́run chastised, bá then you yín are lò bí bastard. ọmọ. God is dealing with you as a son. So ọmọ Ọlọ́run ni àwa ń ṣe We are son nísinsìnyí. of God now. Jòhánù ló sọ bẹ́ẹ̀. John said it. Nínú èkìní Jòhánù orí 1. First John chapter Ó 3. ní ayé lè máa mọ o. No, the world may not Ẹ̀yin tó know. bá ti gba Jésù ọmọ Ọlọ́run ni àwa ń ṣe But nísinsìnyí. once you accept Ẹ wo Christ, orú you ìfẹ́ are tí son of bàbá God. fẹ́ wa tí a fi ń pè wá Behold, ní ọmọ the type of Ọlọ́run. love Ó ní bẹ́ẹ̀ ni a jẹ́. for us that we call Lálẹ́ the yìí son of ìwọ God. náà lè dọ́mọ o. This evening you can become a Kó son. yọ̀ǹda ara rẹ fún Jésù olùgbàlà. Surrender yourself to Ẹ̀mí Christ ọmọ Jesus. yóò wọnú ayé The rẹ. spirit of Amen. sonship will come Ẹ̀mí upon ọmọ you. yóò wọnú ayé The rẹ. spirit of sonship will come Torí upon pé you. òun ṣe ọmọ. Because you are a son. Yóò tọ́jú He rẹ. will take care of Amen. Yóò tọ́jú you. He rẹ. will take care of you. Yóò tọ́jú He will rẹ. take care of you. Jẹ́ ń yá èdè kan lò sí kí n tó kó ń bẹ̀ bọ́ sí kókó kejì. Let me borrow a language. Ìwé Àìsáyà orí 43 Isaiah chapter 43, ẹsẹ̀ ìkẹrin. verse 4. Ẹsẹ̀ ìkẹrin. Isaiah 43, Níwọ̀n bí verse ìwọ 4. ti ṣe iyebíye tó lójú mi. Ó ṣe iyebíye
tí ìwọ ṣe ọlọ́lá. Bẹ́ẹ̀ni. Èmi sì ti fẹ́ ọ. Mo fẹ́ ọ. Nítorí náà èmi ó fi ènìyàn rọ́pò rẹ. Bẹ́ẹ̀ni. Àti ènìyàn dípò ẹ̀mí rẹ. Ṣé ẹ rí ibi tó bá yẹ kó kú kú òjijì ẹlòmíì àforí gbé. Where you supposed to die suddenly, another person will Jésù ti forí gbé ìyà rẹ. Jesus took away your suffering. Àwa fi Jésù dípò rẹ. Jesus was made as A fi ẹ̀mí ẹ̀ dípò ẹ̀mí ẹ̀. His own life for yours. Ìdà ọ̀tá ò ní kọjá lórí ayé rẹ God mọ́. will not descend upon you. Torí pé Jésù ti dípò ẹ̀mí rẹ. Jesus is made substitute for Bí your life. ẹnikẹ́ni bá wá rò pé wọ́n á ṣe jàǹbá sí ọ. If anyone think he will harm you, Ẹlòmíì là á forí gbé. another person will take that in your stead. Bàbá tó tàkùté dè ọ́. If a trap is set Ẹni for tó you, tàkùté ló máa ré nínú the person tàkùté rẹ̀. that set the trap eventually, Ẹ̀rí mo máa fi ènìyàn dípò rẹ̀. I will take a man. Jésù ló Take your dípò wa. Jesus Ó dípò ìnira rẹ̀. replace your affliction. Ó dípò wàhálà Replace rẹ̀. your trouble. A ti fi èèyàn dípò rẹ̀ o. Someone has been. Ibi ò ní bá ọmọ o. Evil will no more before you. Ibi ò ní bá ọmọ o. Ibi ò ní bá ọmọ o. Kókó kejì ọmọ ìyá kókó kan nínú. Relating to point Torí one. Jésù ti gbẹ́bọ dórí ìtẹ́. Because he has taken the sacrifice to the Inú altar. Ọlọ́run ti yọ. God is appeased. Inú ẹ̀ yọ. He is appeased. Ológun ń jà mọ́. No more battle to fight. Bá mi sọ̀rọ̀ ìtùnú màá tù ọ́ nínú màá tọ́jú rẹ̀. Speak the word of comfort to him. Isaiah 40 ẹsẹ̀ kìíní sí ìkejì. Ogun jíjà rẹ̀ ti tán. Bíbélì Ẹ sọ. tù ènìyàn mi nínú. Bẹ́ẹ̀ni. Ẹ tù wọ́n nínú ni Ọlọ́run yín wí. Mo ń sọ fún ọ lónìí. I'm telling you today. Ẹ sọ ọ̀rọ̀ ìtùnú fún Jerusalem. Ọ̀rọ̀ ọ̀tún náà ló ń gbọ́ lẹ́nu mi lálẹ́ yìí. You are hearing the word of Ké comfort sí now. pé Ẹ sọ ogun fún jíjà mi. rẹ̀ tán. O ò ní wàhálà mọ́ ológun ń jà mọ́. You have no battle to fight. Ológun ń jà mọ́. No battle to fight. Kì í ṣòní lọ́jọ́ ìdá Michael ogun ìdá Michael ìdá Today is Michael. not the day of Olúwa ti jà Son of fún ọ. Man. God has fought for Ogun you. kan ò ní jà ọ́ mọ́ láyé. No more battle for you. Olóòlógun ń jà You have mọ́. no battle to fight. Shout hallelujah. Ẹ kí hallelujah. Kí ló mú ogun rẹ̀ tán? What? Parí what ẹsẹ̀ about the yẹn. battle? Bíbélì. Adarí àìṣedéédé rẹ̀ Ohun jù. tí òfin ní jagun ni pé a ti yọ ọwọ́ ẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀. The issue of sin is removed from you. Isaiah 44:25. Isaiah orí kẹrìnlélógójì. Ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ló mógun wá o. The issue of sin brought Tí a bá ti mẹ́ṣẹ̀ kúrò ológun jà. Once sin is removed, you have no battle to Ẹ̀ṣẹ̀ fight. ló mú ogun wá o. It is sin that bring about battle. Bó ni ogun ti wá ń jagun nínú ẹ̀yà ara yín. Battle. 25:44. Striving in your Ẹni flesh. tó sọ àmì àwọn èké di asán. Bẹ́ẹ̀ni, Tí ó sì bà àwọn alákọ̀ọ́ṣẹ́ lé orí jẹ́. bẹ́ẹ̀ni. Tí ó Èdè dá tí mo àwọn fẹ́ lò ọlọ́gbọ́n ń bẹ̀. padà. Èdè tí mo fẹ́ lò ẹsẹ̀ yẹn ti apá gbogbo ẹ̀ṣẹ̀ yín rẹ́ pátá. All Pátá. your sins have been Pátá. scraped off. A ti yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. The issue of sin is settled. Àwọn ẹ̀ṣẹ̀ tí ẹ̀ ń dá lábẹ́ ìbínú The Ọlọ́run. sin you committed under the wrath of God. Ẹ̀jẹ̀ Jésù yanjú rẹ̀. The blood of Jesus take care of that. Torí bẹ́ẹ̀, Olúwa yóò tọ́jú rẹ̀. God will take care of you. Olúwa yóò tọ́jú rẹ̀. God will take care of you. Olúwa yóò tọ́jú rẹ̀. God will take care of you. Kókó kẹta. Point number 3. Lẹ́yìn ìgbà tí Jésù jíǹde kúrò nínú òkú. After the resurrection from the death of Christ Jesus, Jésù lọ jókòó bí olórí àlùfáà. he sat as an high priest. Ìwé Hébérù orí ìkẹrin. Hebrews chapter 4. Hébérù orí ìkẹrin. Hebrews chapter 4 Ẹbẹ̀ ní ẹsẹ̀ kẹrìnlá. from verse 14. Hébérù orí ìkẹrin. Hebrews 4:14. Bíbélì ń sọ̀rọ̀. Ǹjẹ́ bí a ti ní olórí àlùfáà ńlá kan. A ti ní olórí àlùfáà ńlá kan. Tí ó ti la àwọn ọ̀run kọjá Ó lọ. ti la àwọn ọ̀run kọjá lọ. Jésù ọmọ Ọlọ́run. Kí lorúkọ rẹ̀ pé? Jésù ọmọ Ọlọ́run. Pé lẹ́ẹ̀kan sí. Jésù ọmọ Ọlọ́run. Mo ní mo pé lẹ́ẹ̀kan sí. Jésù ọmọ Ọlọ́run. Bíbélì ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká di ìjẹ́wọ́ wa mú ṣinṣin. 16 mò ń lọ. Nítorí a kò ní olórí àlùfáà tí kò lè ṣàìbánikẹ́dùn nínú àìlera wa. Gbogbo àìlera rẹ̀ yóò bá ọ kẹ́dùn. All your Amen. insanity. Ó mọ tó ń là á kọjá. You know what you are passing Ó through. mọ bó ṣe ń ṣe You ọ́. know what you Á are gbé ọ léyà. Put you Amen. on his Díjú side. ẹ̀, ó mọ tí mò ń là á kọjá. You know what I'm passing Ó through. mọ bó ṣe ń ṣe mí o. You know how I feel. Abiyamọ ni ọ́ o. Nothing further. Abiyamọ ni ọ́ o. Nothing Ìwọ further. ló olùtọ́jú mi You o. are my comforter. Ìwọ ló olùtọ́jú mi o. You are my comforter. Torí ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ẹ̀ṣẹ̀ mi Because your nù. sin was Bí your ológun sin. jà mọ́. Have no party to fight. Olùtọ́jú mi ni You ọ́. are my comforter. Ó gbé mi Take care of léṣe me. láti tọ́jú Ó mi. gbé mi Put me on your lap to Ó take care of tọ́jú me. mi. Ó You take care of me. Nínú wàhálà tí mo wà yìí, ó tù mí In nínú. this trouble, you will Wà á comfort me. tù mí lára You will bàbá. comfort me. Wà á tù mí lára You will bàbá. comfort me, O God. Jésù
Olúwa wa. In Jesus' name we pray. Mọ̀ ṣe ló gbé wa tira. You know, we were with him. Olúwa wí fún Olúwa mi wípé. Lord said to my Lord, jókòó níhìn. sit here. Gbogbo ọ̀tá rẹ yóò di. All your enemy will become your friend. Bíbélì wa ṣàlàyé pé Bible ó mú wa jókòó pẹ̀lú made us rẹ̀. to sit with him. So ó ti gbé wa létà àjọjọ We are jókòó on pọ̀ his ní. lap. We are sitting together. Àjọjọ jókòó pọ̀ ní. We are sitting together. Ó ti dípò wa. He is our Ó ti substitute. rọ́pò wa. He is our Ó ti rí gbé replacement. ìnira wa. He took Ó our borí gbé wàhálà wa. affliction. He took Ó our borí gbé problem. òṣì wa. He took our Ó borí gbé destiny. àìsàn wa. He took our Ó wá mú sickness. wa jókòó nínú ọlá. He made us to sit Orí ìjókòó yẹn la wà upon that lónìí. seat that is Lọ́dọ̀ rẹ̀ lórí ìtàn upon rẹ̀. his lap. Ara ò ní ní You ọ. will not be afflicted. Sọ bẹ́ẹ̀ ara ò ní ní mí. Ara ò ní ní mí. Pé ìwọ ìrora ìnira ò ṣe tèmi. You affliction. Olórí àlùfáà ń tọ́jú mi. Kò ká ẹ̀ṣẹ̀ sí mi lọ́rùn. Kò ká ẹ̀ṣẹ̀ sí mi lọ́rùn. Abiyamọ ni. Abiyamọ ni. Ọmú rẹ̀ ni mò ń mu lọ́wọ́lọ́wọ́. Jésù Olúwa wa. Jẹ́ ìyá bàrà. A digression. Àwẹ̀ mu ọmú rẹ̀ o. Suck his bread. Pétérù ló sọ bẹ́ẹ̀. Peter said it. Ìkíní Pétérù. First Peter Orí kejì. chapter 2. Ó ní gẹ́gẹ́ bí ọmọ ọwọ́. Ẹ máa wá wàrà ti ẹ̀mí. For the meat. Ẹ máa wá wàrà ti ẹ̀mí. Eléyìí tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run tí ò ní bàjẹ́. Without corruption. Nítorí náà ni ọmọ Ọlọ́run lálẹ́ yìí. Therefore, children of Ẹ God, jẹ́ kébi Bíbélì máa pa be yín. hungry Ẹ for jẹ́ Bible. kébi ẹ̀kọ́ máa pa Be yín. hungry for Ẹ sermon. máa wá wàrà ti ẹ̀mí. For the spiritual Ẹ ka need. Bíbélì. Read the Bible. Ibẹ̀ lára ti máa tù. There you will be comforted. Bíbélì lóríṣìí ìtura. Bible is the Ibẹ̀ source of lóríṣìí comfort. ìtùnú. Is the source of Olúwa yóò tù comfort. yín lára. God will comfort you. Olúwa yóò tù yín lára. God will comfort you. Kókó kẹrin. Point number 4 Ó jókòó. is sitting. Ó rán olùtùnú sí wa. He sent a comforter. Ó ti rán olùtùnú sí wa. He has sent a comforter to us. Ó lé mi lọ. He said, I'm going. Èmi ò ní fi yín sílẹ̀. I will not leave you alone Láìsí olùtùnú. without a comforter. Màá tún tọ̀ yín wá. I will come back. Jòhánù orí kẹrìnlá. John chapter 14. Jòhánù orí kẹrìnlá. John 14. 26-27. Ẹsẹ̀ ìkẹrin. Ó ti rán ẹ̀mí mímọ́ sí wa bí He has olùtùnú. sent a Holy Spirit to us as a comforter. Yóò tù wá nínú. Ṣùgbọ́n olùtùnú náà. Olùtùnú náà. Ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́. Ẹni tí bàbá yóò rán lé orúkọ mi. Bàbá yóò rán ní orúkọ mi. Yóò kọ́ yín ní ohun gbogbo. Yóò kọ́ yín ní ohun gbogbo. Yóò rán yín létí ohun gbogbo. Yóò máa rán yín létí. Shout hallelujah. Ẹ ti hallelujah. Máa pàpàkà orí ìkẹrìndínlógún. Mo ti ń kà á bọ̀. John 16. Pé ọjọ́ ìrora wà. That there are days Ṣùgbọ́n of olùtùnú á dé agony. láti tù But yín a nínú. comforter will come to comfort you. 16:23-24. Chapter 16 of John, verse 23 to Pé 24. ẹ̀yin nírora. Ṣùgbọ́n màá rán ẹ̀mí mímọ́. You Á tù have yín agony nínú. today, but I will Ní send a ọjọ́ comforter. Ní ọjọ́ náà. Ẹ̀yin kì yóò bí mí léèrè ohunkóhun. Lọ́jọ́ náà. That day, Àdúrà rẹ̀ á gbà. your prayer will be answered. Lálẹ́ àdúrà rẹ̀ á gbà. This evening, your prayer will be answered. Torí ẹ̀ màdúrà á gbà gan. Because you don't know how to pray. Ẹ̀mí mímọ́ ló máa kọ́ yín ládùúrà Holy gbà. Spirit that will teach us how to pray. Róòmù orí kẹjọ. Romans chapter 8. Róòmù orí kẹjọ. Romans chapter 8. Ẹsẹ̀ 26 and 27. Ẹ kúkú màdúrà gbà. We don't know how Ṣùgbọ́n to àdúrà pray. tó máa dọ̀dọ̀ Ọlọ́run But mímọ́ the máa kọ́ prayer yín. that we get to God, Holy Bẹ́ẹ̀ Spirit will gẹ́gẹ́ lé ẹ̀mí teach you. pẹ̀lú sì ń ran àìlera wa lọ́wọ́. Ẹ̀mí mímọ́ á ràn ọ́ lọ́wọ́. The Holy Spirit will help you. Nítorí a kò mọ̀ bí a ti ń gbàdúrà Tó o gbọ́ bẹ́ẹ̀ bí ó ti jẹ́. yẹ. O màdúrà gbà. You don't know how to Ṣùgbọ́n èmi pray. tìkára rẹ̀ ń fi ìrora tí a kò lè fi ẹnu sọ bẹ̀bẹ̀ Ṣé ẹ fún rí wa. gbólóhùn tó bá sọ yẹn? Ẹ̀mí mímọ́ ló máa ràn ọkàn rẹ lọ́wọ́. Holy Spirit will help Ó your máa spirit. fún ọ lédè tó ó lò. To give you the right language. Òun ló máa gbèdè yẹn lọ síwájú Olúwa. Take the language to the presence of God. Lónìí àdúrà rẹ̀ á gbà. Today, your prayer will be answered. Tẹ́ ẹ bá ti lórúkọ Jésù lónìí Once àdúrà you rẹ̀ á know the gbà. name, you use the name of Jesus. Jẹ́ kí n Prayer ka will be bìkan answered. kó mọ̀ pé òun ló máa ń jẹ́ kádùúrà gbà. Let me read a place for you to be sure that Òun ló máa ń mú àdúrà lọ síwájú Ọlọ́run kò sí. Take a prayer to Ìwé the presence of ìfihàn God. Revelation. orí ìkẹjọ. Revelation chapter 8. Orí ìkẹjọ. Revelation chapter 8. Ẹ̀ka láti ẹsẹ̀ kìíní dé ìkẹta. Chapter 1. Ìwé ìfihàn
nígbà tó sì ṣí èdìdí keje. lábẹ́ èdìdí keje. Verse 1 to 3. Orí kẹjọ. Chapter 8. Kẹ̀kẹ́ pa ní ọ̀run. Níwọ̀n àbọ̀ wákàtí kan. Bẹ́ẹ̀ni. Mo sì rí àwọn áńgẹ́lì méje tí Bẹ́ẹ̀ni. wọ́n dúró níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ni. A sì fi ìpè méje fún wọn. Máa kà á lọ. Áńgẹ́lì mìíràn sì wá. Ó sì dúró ti pẹpẹ. Ó ní àwo tùràrí wúrà kan. A sì fi tùràrí púpọ̀ fún un. A fi tùràrí púpọ̀ fún áńgẹ́lì náà lórí pẹpẹ lọ́run. Kí ó lè fi kún àdúrà gbogbo àwọn ènìyàn mímọ́. Àdúrà tẹ́ ẹ bá gbà. Ẹnìkan wá ran àdúrà yẹn lọ́wọ́. Someone will come to help the prayer. Ṣé ẹ ti gbọ́? A fi tùràrí kún àdúrà yẹn kó gòkè. Máa kà á. To your prayer. Àdúrà yẹn á wá gòkè. Then the prayer we are sending. Tàdúrà yẹn bá ti gòkè. Once the Àti prayer is èéfín sending. tùràrí náà pẹ̀lú àdúrà àwọn ènìyàn mímọ́ sì gòkè lọ síwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ni. Láti ọwọ́ áńgẹ́lì náà wá. Bẹ́ẹ̀ni. Áńgẹ́lì náà sì mú àwo tùràrí náà. Bẹ́ẹ̀ni. Ó sì fọ́n iná orí pẹpẹ kún un. Ṣé ẹ rí iná tó ń pè níbẹ̀ ni? Ó sì dà á sórí ilẹ̀. Bọ́ǹbù ní léde òní. The fire we are talking about here. Lálẹ́ yìí. Bomb in today's language. This evening. Àdúrà rẹ̀ á gbà. Your prayer will be answered. Gbogbo ẹ̀yin ọmọ lálẹ́ yìí. All those who are sons. Ìwọ̀nba tó bá lè sọmọ lórúkọ You Jésù. are able to offer. Pé mo dì mórúkọ That I Jésù. speak to the name of Mo Christ. dì mẹ́jẹ̀ Jésù. Speak to his blood. Bí o mọ nǹkan wá. I brought nothing. Wà ẹ̀mí máa ń dásọ̀ rẹ̀ lálẹ́ yìí. Holy Spirit is talking to your faith. Kókó kan níbi tára ti ní ọ Just lónìí. one point where you have been Olúwa kò afflicted. dára lálẹ́ God yìí. will comfort you. Ọlọ́run á fọná lórí ìtẹ́. God will kindle fire from Iná above. sọ̀kalẹ̀ lórí The wàhálà fire tó ń will ṣe descend ọ́. upon that trouble. Iná bá wàhálà tó ń bá The ọjà fire will yìí. kindle upon Ojú ẹ̀ that porúkọ upon Jésù that trouble. lẹ́ẹ̀mẹ́ta. Close your eyes. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. 3 times. Pé mo wá o. That I have Mo come. wá torí ẹ̀jẹ̀ Jésù. Come because of your Mo dì name. mórúkọ Jésù. I cleave to the name Ìwọ of ló mú Christ. ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé Take mi. away sin from my Wàhálà life. yìí ó ní mí lára. Trouble is afflicting me. Ibí ni ara ti ń ta mí. This is my particular area Gbàdúrà of lé lórí ní trouble. ìṣẹ́jú méjì. Just offer the prayer in 2 minutes. Ẹ̀mí mi máa ràn ọ́ lọ́wọ́ Holy lálẹ́ yìí. Spirit will help you this A ó fọná lérí wàhálà rẹ. Fire will be kindled upon your trouble. A ó ju bọ́ǹbù lérí wàhálà rẹ lálẹ́ Bomb will yìí. be thrown upon those troubles. Tó ń gbàdúrà báyìí. Are you praying? Tó ń gbàdúrà Are báyìí. you praying now? Tó ń gbàdúrà Are báyìí. you praying? Tó ń gbàdúrà Are báyìí. you praying? Tó ń dárúkọ ohun tó ní ọ́ Are lára you fún. mentioning that Pé thing that bàbá is giving you dáadáa. affliction? Bàbá dáadáa tí ò Good gbàgbé mi. Father that never Bàbá forget me. dáadáa tí ò gbàgbé mi. Good Father that never forget me. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name. Ìwọ Ọlọ́run we ẹ̀mí pray. mímọ́ tó ń ràn wá God lọ́wọ́. of Holy Spirit that is Tí àmọ́ bá a ṣe ń we don't even gbàdúrà. know how to pray. Èéfì túràrí àdúrà náà ń gòkè lálẹ́ yìí lọ sọ́dọ̀ Of the rẹ̀. prayer is Ìwọ ló gbé lọ síwájú Ọlọ́run. You took it to the Tó o bá tọkún lálẹ́ and yìí. you will make Jẹ́ all gbogbo wrong ibi right. tí ìnira wà kí ìṣẹ̀lẹ̀ kó ṣẹlẹ̀ Anywhere níbẹ̀. there is trouble, let there be Ọlọ́run olùtùnú God of comfort. tó olúwa tù wá lára. You said you will comfort. Ó gbé wa lé tán. You put us on your Tú lap. àwọn ọmọ rẹ̀ lára lálẹ́ yìí. Comfort your people. Gbogbo orísun ìnira kí ìṣẹ̀lẹ̀ kó ṣẹlẹ̀ níbẹ̀. Let there be Ní happening. orúkọ Jésù kí ìṣẹ̀lẹ̀ kó ṣẹlẹ̀ Let níbẹ̀. there be happening. In the Kí name of ìtura Jesus. kó bá a yín. Let comfort come Kí upon ìtura you. kó bá a yín. Comfort come upon Orí you. ìtàn rẹ̀ lẹ́wà kí ìtura kó bá a Let yín. there be Lórúkọ comfort. Jésù kí ìtura kó bá Let a there yín. be comfort in the name of Ní Jesus. orúkọ Jésù ni mo gbàdúrà. Sàmẹ́yẹ kó kalẹ̀ dáadáa. Níbi tó jókòó sí, Where he is sitting, a ní agbẹjọ́rò. we have an Ìdí advocate. tí a fẹ́ máa tù ọ́ lára nìyẹn. That is why you be comforted. Kò sẹ́ni tó lè rojọ́ mọ́ ọlọ́dọ̀ Ọlọ́run kó jàre rẹ̀. No one can accuse you. Torí Jésù jókòó lọ́wọ́ ọ̀tún bàbá. Because Jesus is sitting by the right Bó o hand bá of God. dẹ́ṣẹ̀, If you even sin, mo tún tẹnu mọ́. I O emphasize. mo máa ń lo èdè yìí mo ṣe máa fi ń gbàdúrà rẹ o. I do use this language. Pé èṣù mi ò ṣẹ̀ ọ́. That Satan, I offended Mi you. ò rú Now. òfin èṣù. I break none of your law. Mi ò rú òfin èṣù. I break none of your law. Ẹ ò tó bá lọ fẹnu gbóbì lọ́dọ̀ ológo ni. If you go to any Ogoni fraternity, Tán bá ní kó o you máa do something, tán bá ní kó o máa mú mi. you are commanded not to Lọ́jọ́ drink méje water tó bá for mú 7 mi. days. If you O disobey, rú òfin èṣù. then you break the law of Satan. Tó bá dẹ̀ fẹ́ bọ́ lọ́wọ́ èyí. If you want to be free from Wà that, wá wá sọ́dọ̀ Jésù. you come to Christ. Wà wá ní májẹ̀mú tó wà láàrin èmi àti èṣù. You will now Ó say dasẹ́ pẹ̀lú the ẹ̀jẹ̀. covenant between me Bẹ́ẹ̀ and ni Satan Jésù kò is sọ broken májẹ̀mú now ìdásẹ́. by the blood of Jesus.
pé ẹ̀jẹ̀ Jésù kò sọ májẹ̀mú That the èṣù blood of dànù ayé. Jesus will nullify Pé mo dì that mẹ́jẹ̀ covenant Jésù nìkan. that I cleave to the blood of Jesus. Pé àdéhùn tó wà láàrin èmi àti kò dasàn. The covenant between me and Satan will render useless. Ọlọ́run àwa fà májẹ̀mú yẹn. God will now render that Èṣù covenant. wa lè dá ọ lẹ́jọ́ mọ́. Satan will no more have power over Torí you. to Jésù judge ti you. forí gbé àdéhùn burúkú. Because Jesus took away Ó ti ru that. ẹrù yẹn. He burned those things. Torí ó rù ú. He burned it. Ó rù He ú. burned it. Ó lẹ́jọ́ jẹ́. You have no case to answer. Ó lẹ́jọ́ You jẹ́. have no case to Ó answer. lẹ́jọ́ jẹ́. No case to answer. Àkóbá àti àdábà ò ṣe tirẹ̀. No implication anymore. Ẹnìkan ò lè fẹjọ́ ẹ̀sùn lọ́dọ̀ Ọlọ́run kó jà No ní. one can accuse you in the presence of God and go scot-free. Bàbá dáadáa ni ọ́. You are a good father. Ó bá mi jà. You are not fighting. Wíbẹ̀ ó bá mi jà. Tell yourself. Oh, you are not dojú fighting ìjà me. kọ. You are not waging war against Sọ me. pé ẹ̀jẹ̀ ń bẹ lórí iye Because the pẹpẹ. blood is on the altar. Ẹ̀jẹ̀ Jésù ń bẹ. Ẹ̀jẹ̀ ń bẹ lórí pẹpẹ. nítorí náà ò lẹ́jọ́ jẹ́. You have no case to answer. Ò lẹ́jọ́ I jẹ́. have no case to Ò answer. lẹ́jọ́ jẹ́. I have no case to answer. Kí n tó parí ẹ̀kọ́ yìí, Before mo gbọ́dọ̀ tẹnu mọ́ Rounding up. kókó kan. I must emphasizing on a Ẹ rí particular i pé mo point. ní tọ́lọ́run bá ti yọ́nú sí ọ. Once God is appeased, Tọ́lọ́run bá ti dìde tó ń tọ́jú rẹ. once Ó God máa tries gbá àwọn to take olùrànlọ́wọ́ care of dìde sí ọ. He will lift up some people. Má jẹ́ kó rí or ẹ̀kọ́ rẹ o. helpers. God has appointed nursing mothers for you. Ọlọ́run ti yan àwọn tí ó máa tọ́jú rẹ. Má kọ̀rọ̀ sí wọn lẹ́nu o. Don't Wọ́n á gbọ́mú sí ẹ lẹ́nu o. disobey. They will put their breast Tó in bá your mouth. yá, wọ́n á ní eléyìí tó mọ̀mú tó. They will say that is okay. Wọ́n á ní bẹ̀rẹ̀ sí í mu ẹ̀kọ́. Now take a part. Ó yá jẹ́sú. Take yam. Ó yá fọbẹ̀ ewédú jẹ̀lẹ̀bọ̀. Take Ó yá ìyẹn ló kú báyìí yam tó a máa jẹ. flour. Then pounded yam. Gbọ́ràn sí wọn lẹ́nu o. Be obedient to them. Ọlọ́run ti ṣètò àwọn olùtọ́jú. God has made a plan for those who will take care of you. Ó gbé wọn sínú ìjọ. They are in the church for Tó you. bá ti ń gbọ́ tiwọn. Once you obey them, Ẹ rí àwọn tó wà nígboro. those outside, the Ẹlòmíì outside, tó mọ̀. people you don't know, Wọ́n á máa wárí fún ọ. they will Wọ́n á máa wárí fún They ọ. will honor you. Gbogbo ohun tó jẹ́ tiẹ̀ lórí ilẹ̀ yóò All tẹ̀ ọ́ that lọ́wọ́ is yours pátápátá. will come to you. Gbogbo ohun tó yẹ kó ṣe ọ́ láǹfààní lórí All ilẹ̀. that will befit you. Ò ní mísì ẹyọ kan You níbẹ̀. will not miss any of them. Ìwé Tẹsalóníkà kìíní 1 Thessalonians orí ìkejì chapter 2, ẹsẹ̀ ìkeje sí ìkọkànlá. verse 7 to 11. Ẹ rí i pé Ọlọ́run máa ń yan olùtọ́jú tì You will nìyàn. discover that God Abiyamọ wà nínú ìjọ. There are nursing mothers. Gbọ́ ti wọn o. Be obedient to them. Farabalẹ̀ fún wọn Calm o. down. Ara ò ní ní ọ láyé o. Tó o bá ti rójú e lọ́dọ̀ Ọlọ́run. Once you are favored from God, Ìgboro á tù ọ́ lára o. be comforted outside here. Wá mọ̀mọ́ nínú ìjọ o. Come and suck bread. Wá in the mọ̀mọ́ church. nínú Bíbélì Suck o. bread in the Bá Bible. àwọn abiyamọ láàyè inú ìjọ Allow kan tọ́jú the rẹ nursing o. mother in the church to take Tó care bá of ti you. tọ́jú rẹ, Once they take care of gbogbo you, ayé á máa wárí fún ọ all nígboro. other people will honor you. Ẹsẹ̀ ìkeje. Verse 7. ṣùgbọ́n àwa ń ṣe pẹ̀lẹ́ lọ́dọ̀ yín. Bẹ́ẹ̀ni, Gẹ́gẹ́ bí abiyamọ ti ń tọ́jú àwọn ohun iṣẹ́ tìkára olùṣọ́ rẹ̀. àgùntàn nìyẹn. That is the work Olùpẹ̀lẹ́pẹ̀lẹ́. of Abiyamọ ń tọ́jú àwọn ọmọ rẹ̀. a nursing mother. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Bẹ́ẹ̀ No. gẹ́gẹ́ Bẹ́ẹ̀ gẹ́gẹ́. bí àwa ti ní ìfẹ́ inú rere sí yín. Inú ìfẹ́ yẹn la fi ń bá yín sọ̀rọ̀. Mo lè Wíwá- fi pé àfijì powó. That is why you Àfijì àtàwọn are tó ń not fi yín making powó àtọ̀. merchandise- you are not making Ṣùgbọ́n tó ń merchandise tọ́jú of yín you. kó dáa fún yín. Ó dẹ̀ máa Taking care dáa of fún you and yín. it will be well with you. We were like a mother feeding and caring Bó for ṣe rí our gẹ́ nìyẹn. children. Ìyá ni wá. We are parents. Ìyá. Mother. Ìyá. A Ìyá. nursing mother. Ìyá dáadáa. A nursing mother. Ọmọ mi Good kọ́ wọ́n bí mother. lọ́sẹ̀ à ń sọ̀rọ̀ mo ní ẹ̀. Mo ní èmi mo bí yín. I said- Mo ní mo mọ̀ yín. I give back Mo to you. láwọn tó I know ṣèpèlé you. mi lórí. Those who are Tó causing ń dé me. lónìí màá gbé ọmọ ra. Let Ọmọ them mi ni come wọ́n. today. Ó I dà will yé èpè embrace mi them. bẹ́ẹ̀ They are ni. my children. Àwọn kan ti ṣèpèlé mi lórí. Some have caused me. Bọ́n tún dé lónìí. If they come back Ọmọ mi ni again, wọ́n. they are my children. Máàkà Bẹ́ẹ̀lì Bẹ́ẹ̀ nọ́ọ̀sì. gẹ́gẹ́ Bẹ́ẹ̀ ni. bí àwa ti ní ìfẹ́ inú rere sí yín. Inú ìfẹ́ inú èrè la ni ó máa dá fún ọ. It will be well with you. Ó máa dá fún ọ. It will be well with you. Bí a bá bá ọ wí, If mo you bá ọ wí bí chastise me, ìyá. I Ìyá. chastise you as a mother. A ò lè sọ̀rọ̀ ọjọ́ méjì kí n má rántí ìyá mi. We cannot talk 2 days without remembering my mother. Èmi pọ̀pọ́ mi ló ń sọ̀rọ̀ kan I was lánàá. discussing with my wife Mo ní ìyá yesterday. Peter káre. I was ọmọbìnrin giving gidi. kudos to my mother.
nígbà àwọn ọmọ kan á ti kọ́kọ́ ṣì bàrà lẹ́yìn rẹ̀ ó dẹ̀ fẹ́ràn rẹ̀. She would have. Kẹ́bà á ṣì bàrà òun máa da sàn. If Tá a bá dédé ṣì bàrà lẹ́yìn rẹ̀ tí a bá dédé kanjú mọ́. If I chastise Torí you, ọjọ́ kó lè I dá turn fún ọ at ni. you is for it to be well with you. Ìyá ni wá We are àbí mother. ìyàmọ́ ni wá. We are not Kò ń ṣe pé àkórìíra rẹ̀. not that we hate you. Ó lè lé lónìí nígbà tá a bá ń It may gbógun be tí tough o. today, by the time we are Ojoojúmọ́ ni mo rántí ìyá mi. daily, I remember my mother. Mo torí màá da sán. Because I would have been Ìpátá useless, burúkú ni mí, ìpátá very burúkú. so stubborn. Màá da sán. I would have Tí been ò bá mú useless mi bẹ́ẹ̀. if she didn't Ó handle dẹ̀ me that fẹ́ràn mi, way. ó fẹ́ràn mi, èmi gan mọ̀ And kó she loved fẹ́ràn mi. me. I know she loved Ọmọ lójú me. ẹ̀ ni mí. I mean, Ṣùgbọ́n the apple of his eye. kò ṣe mí ní kékeré ìbàjẹ́. He never- Àwọn rọrùn, àwọn bíbí kú bí, àkọ́bá máa kú kó kú, If you àwọn want to bìyà die, lọ́mọ. die. I don't give birth to rubbish. Abiyamọ ni wá. That we are a nursing mother. Farabalẹ̀ fáwọn abiyamọ. Calm down for those nursing mothers. Bàbá wa Paul ní. Our father Ó Paul ló said, Ọlọ́run bí a bá tẹ̀ náà yín. Ebéèrú orí when kejìlá mi we ò ní ká. chastise you, Ó ń bá yín lò bí ọ̀bùn. dealing with Ó us, ní ọmọ àlè náà ìbá wí. only a bastard that will not be chastised. Tá a bá ti ọ̀rẹ́ nìkan ló ń bá mi sọ̀rọ̀ lónìí mo ní. Somebody was discussing with me Ọmọ today. yẹn ń dáwàdà. Ó ní dádì. Ó ní gbogbo àwọn tó wá ní ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀ mọ̀. Mo ní ṣé ẹranko ni mò ń sọ ní All ṣọ́ọ̀ṣì. those that come to church, you know them. I said, am I Oníṣẹ́ taking ẹranko care ni of mò ń bójú animals tó in ni. the church? Am I taking care of Kí animals? mẹ́ṣẹ̀ ní mọ̀ pé ń wà. I will learn. Mi tó bá ti bá ọ̀rọ̀ ẹ̀ débi pé kí mi mọ̀ mọ̀ kó o wá. Ṣe pé mẹ́kàn bọ́dà nípa ẹni màmá. Ẹ̀pẹ̀lẹ́ If mọ́ you've o. gone to the extent that you don't want Ẹlẹ́sà to o. know, it's not that I don't know. Ẹ kú ayé o. I may only just be, Ẹ kú I ayé decided o. not to know. Inú ìfẹ́ náà ni mo ń ṣe yẹn. I'm even still doing that in love. Inú ìfẹ́ ni mo ń ṣe yẹn. Do Ṣé that dúdú o? in love. Ṣé gbòòrò òlé o? Ṣáyé dú o? Seeking Inú ìfẹ́. is okay. Inú wa dùn jọjọ láti fún yín kì í ṣe ìrere Ọlọ́run Ó nìkan. gbọ́. Ṣùgbọ́n ẹ̀mí àwa tìkára wa. Ayé wa gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ń gbélé yín lọ́wọ́. Our own Kì í life. ṣe pé à ń kéde wàásù Not nìkan. that we are preaching alone. Nítorí ẹ̀yin jẹ́ ẹni ọ̀wọ́n fún wa. Ó tóbi, ẹ tóbi lọ́wọ́ wa. You are so great. You are so important. Ó ṣe pàtàkì. You are very. Mi ò lè gbélé ayé láìsí yín. I can't live my life without you. Ẹni bá ti ní kí ọmọ ń kú dànù, ayé ẹ̀ bàjẹ́. The person that Ó starts to die, it means pé life is wo ruined already. òfin tó kàn pẹ̀lú yín. I'm less concerned about Mo tí you. mo máa jẹ́ ti yó mi ìrọ̀ ló ń gbà. Ẹ̀rọ oúnjẹ tó yó ẹ. I want to eat. Péjú mi ti jiná ìṣúra kankan ò That my jiná. yam is already Ó níjú kankan tó You jiná. have no yam. Ó níjú tó jiná You lẹ́yìn don't ọmọ have rẹ̀. matured yam Yẹ̀yẹ́. beside your children. Ẹ farabalẹ̀. Just calm down. Ẹ mu ọmú mi lónìí. Suck my breast Kí n today, lè mọ ọmú yín. that I may Ó suck dàbọ̀ yours ọmọ mi kan later, nù ṣọ́ọ̀ṣì. like one of Mo my gba lémi. child. Mo lọ́mọdé yìí. Ó jẹ́ kí n yan yàn mọ́ o. I pat him. I said, you don't allow Ọyàn me rẹ to- tí mò ń yàn. to Ó suck ń your gbé breast. sámi orí yàn The mọ́. breast I'm sucking, you are taking it away from Ah! me. Jẹ́ mọ mú. Let me suck. Mo ti fún ọ lọ́mọ mo jẹ́ kí n mọ mú ẹ. Give you my own breast. Let me suck yours. Inú ìjọ ni That is in the church. bàbá ti fẹ̀gbẹ́ gbé ọbẹ̀. Ó dọkùnrin When we nìyẹn. embrace you like that, Ojú èrè á máa bá ọ lọ nígboro. the favor of God will accompany you. Ka Bíbélì má fi jọ ṣeré. Don't play with the church. Nítorí ẹ̀yin rántí ara iṣẹ́ àti làálàá wa. Nítorí àwa ń ṣe làálàá ilé ọ̀sán àti ilé òru. Kí àwa kó má bàa di ẹrù ru ẹnikẹ́ni nínú Sórí bẹ́ẹ̀ yín. yẹn, á di ẹrù lé yín lórí. Àwa ń No, wá no. sí ìrere Àbí mo Ọlọ́run. ẹ̀ka Do we ẹ̀sánwó àdúrà. hand it to you, or do we request for your for money for prayer? Àbá àgbàwẹ̀ mọ́wọ́ mílíkì wá. Or do we fasted and we requested for milk from you? Á di ẹrù lé yín lórí. No load is added unto your load. Ka Bíbélì Ẹ̀yin náà. sì ní ẹlẹ́rìí Ẹlẹ́rìí ni ọ́. àti ẹlọ́run pẹ̀lú. Ọlọ́run ẹlẹ́rìí ẹ̀yin gan mọ̀ bí à You di ẹrù lé said yín no. lórí. We had no burden. Bí à di ẹrù lé yín lórí. No burden. Bí à ò ní yín Added lára. to your load. No. you are Ẹni not bá ti ní burdened. àníhun lára níbí, ó Anyone fẹ́ that wó say jọ, we are Ọlọ́run dẹ̀ ní fasting, gbà fún. It means Amen. Tó bá ti ní ta ṣe níbi, ó fẹ́ wó ni, Ọlọ́run ní gbà fún. And God will not Amen. allow Á di ẹrù lé yín lórí. Ẹlẹ́rìí ni yín, Ọlọ́run dẹ̀ ní ẹlẹ́rìí. You are witness, likewise God. Bíbélì lẹ̀ ń Bí kà. àwa ti wà láàárín ẹ̀yin tí ó gbàgbọ́ ní mímọ́ ìwà àti ilé òdodo Ẹ̀yin náà àti mọ̀. ilé àìlẹ́gàn. Ọ̀rọ̀ à ń lọ láàrin yín. You are going Ọ̀rọ̀ à ń lọ there, yọ láàrin Yọ yín. mí. Láàrin ẹ̀yin tó gbàgbọ́. even Ẹ mọ̀ among gbé ayé wa. You know our Mo bá ṣe lifestyle. gbélé ayé. Know how we live our Bíbélì lẹ̀ ń life. kà jàre. Gẹ́gẹ́ bí ẹ̀yin sì ti mọ̀
bí àwa ti ń bá olúkúlùkù yín lò gẹ́gẹ́ bí baba sí àwọn ọmọ rẹ̀. Ó tún lọ èdè míì yàtọ̀ sábìyamọ. Bẹ́ẹ̀ bàbá ṣe ń ṣe sí ìta ni o. Àwọn ọmọ rẹ̀ à ń gbà yín níyànjú. À ń gbà yín níyànjú. À ń tù yín nínú. Torí bẹ́ẹ̀ ni a fi tù yín nínú ẹ̀fẹ̀lẹ̀. Àsìkò. Ẹ̀ǹlẹ́ ẹlòmíì ti rí àfin torí ti bẹ́ẹ̀ tó bàbá ò ní bínú ṣé màá ṣẹ́gi mọ́ ọ lórí ni. Ayé ẹ máa bàjẹ́. Farabalẹ̀ inú ìjọ ló ti máa dá fún ọ. Inú ìjọ àánúkún mú ẹnu àṣẹ ọ yóò jẹ́rò. Wà á máa yọ nígboro bí ọjọ́. Tí o ti dẹ́sẹ̀ kọkànlá ó káre. Nítorí náà bí ẹgbẹ́ máa fàájì náà. Bàbá Paul Acts 2020. À ń sọ nígboro àtúnwọlé wá tọ̀ yín. Màá tún rán àwọn olùṣọ́ àgùntàn. Màá rán àwọn alàgbà sílé yín. Bórí bá ń fọ Michael abọ́lé ọ lórí. Michael gbé ọ lé tán. Bóòdù ọ̀sọ́sibítù àwa bá ọ níbẹ̀. Àwa bá ọ nílé agbèbí. Inú ìjọ ló ti ń dá fún yan. À ń wàásù ní ìta gbangba. Àtúnwọlé wá bá yín. Àtúnwọlé wá bá yín. Àtúnkà bẹ́ẹ̀lì sí yín lé. Tí ẹ ò ní tà. Tí orí tó bá ti farabalẹ̀ náà jọ. Once you calm down in the church. Ibi tí mo kà lẹ́ẹ̀kan yẹn aṣọ. Where we read the other time. Wà á mọ mú àwọn ọba ní ìgboro. You saw the prayers of the king. Àwọn yẹn á dìde, wọ́n á máa wárí fún ọ. Rise up. Gbogbo ohun tó ṣe tiẹ̀ pátá ni a ó ṣe láṣekú. All that is yours will be perfected. Ó ti mú wa jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn. Ó ti gbé wa létan. Ó fún wa lọ́yàn. Ṣùgbọ́n inú ìjọ ló ti máa mọ yàn ni. Fara ẹ balẹ̀ tó o bá ti wá nù ìjọ tó ń fẹsẹ̀ gbalẹ̀ káàkiri bí tó ti di ẹrù lé ẹ lórí. Ìkórè ti débẹ̀ àfi ọ̀pọ̀. Omi sanwó ìkórè Ọlọ́run gan ò tí ì kórè ẹ. Ọlọ́run gan ò kórè ẹ. Ẹ parí ẹ̀kọ́ kẹ́ máa lọ lé. Bàbá dáadáa. Abiyamọ okú iṣẹ́ ò bàbá abiyamọ. Abiyamọ o ṣé o. O ṣé o bàbá. O ṣé o bàbá. O ṣé o bàbá. O ṣé o Jésù olùgbà. Àpáta ayérayé o ṣé lálẹ́ yìí o. Jẹ́ orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ ti Ọlọ́run. Ìdàpọ̀ Ọlọ́run ẹ̀mí mímọ́. Kó wà pẹ̀lú yín.